Mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní tẹ́ ń gbọ́ mi. Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jẹ́ Ọláwuyì. Kíkí olóbùrò ni mo pe èyí, níbi tí wọn ó ti máa ka ìwé ìtàn alárinrin ọlọ́kan òjọ̀kan fún yín. Ìwé tí wọn ó kọ́kọ́ kà fún yín ni àkọlé rẹ̀ ń jẹ́ Adìẹ bà lókùn, láti ọwọ́ Bíọ́dún Ọláwuyì. Orí àkọ́kọ́ náà ni wọn ó ti bẹ̀rẹ̀ o. Àkọlé tí ń bẹ níbẹ̀ ni rírò ní tènìyàn. Rírò ní tènìyàn. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ máa gbádùn rẹ̀. Kùkú má ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni. Ó bojú wo aago lẹ́gbẹ̀ẹ́ ògiri. Aago 12 àbọ̀ ṣẹ̀ṣẹ̀ lù. Ó gbẹ́yìn lélẹ̀ lórí àga tìmùtìmù tó jókòó lé. Ó dijú mọ́rí gbaingbain. Ṣùgbọ́n kò sùn. Bí ó tilẹ̀ fẹ́ sùn, ìrònú ò jẹ́ ẹ̀. Onírúurú ìrònú ló ń bára wọn wọ̀jàkadì lọ́kàn rẹ̀. Ó ní, ayé yìí mà kúkú burú o. Ọlọ́run ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. Má jẹ́ kí n bá wọn nájà wàràwàrà láyé tí mo wá. Ẹlòmíràn á wáyé láàárọ̀, a sì tún padà sọ́run kó tó di ọwọ́ ọ̀sán. Ẹlòmíràn àti ẹ̀rọ́jú di ọwọ́ ọ̀sán kó tó padà. Ọ̀pọ̀ ènìyàn á sì di alẹ́ gbèrè kó tó padà lọ ní tirẹ̀. Kódà wọn a máa bẹ Ọlọ́run ikú fún ẹlòmíràn kó tó lọ. Elédùà jẹ́ kí n dàgbà, kí n dògbó, kí n tó pajúdé ní tèmi o. Àmọ́ ṣá, ṣé ọjọ́ irú wa yìí lè di alẹ́ báyìí? Ṣé irú wa yìí lè fi ọwọ́ rọrí kú báyìí? Kò dájú rárá. Ikú tó ń pojúgbẹ ẹni, òwe kúkú ló ń pa fún ni. Ṣé bí ọjọ́ náà rèé bí àná yìí, tí àwa àti ọ̀gá má lọ mọ́ Ògúnbíyì lọ da agbo òṣèré kan tó wá láti Èkó wá ṣeré nílẹ̀ yìí rú. Owó ilẹ̀ la ní kí òṣèré náà ó san tó fà á kíkọ́rí. Bóyá bí òṣèré náà bá mọ irú ènìyàn tí má lọ mọ́ jẹ́ ni. Bóyá kò bá so agbéjẹ́ mọ́wọ́. Má lọ mọ́ ọkùnrin ogun. Ayé àkùgànná tí wó pa láìgbọràn. Kóńdó ayíwó tí kò ṣeé fi gbárí. Ayé lumọ bí owú. Ọkùnrin kan ṣoṣo bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ọkùnrin. Lọ́jọ́ burúkú èṣù gbomimu náà, eléré ti tò gbogbo irinṣẹ́ rẹ̀ tán. Ó ti bẹ̀rẹ̀ sí í kọ orin pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Èrò ti pọ̀ lọ bìbà bí ìyanrìn etí òkun. Ẹ̀gàn ni bí ìjà bá ń bẹ níbẹ̀ ká parí ẹ̀. Olórin náà ń kọ wábiwọ́ sí orin. Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí í náwó fún eléré náà lójú agbo. Àwọn ládéládé àti lóyèlóyè. Àwọn náà ò gbẹ́yìn níbẹ̀. Gbogbo rẹ̀ ń rọ́gùdù ni lásìkò tí a dé ibẹ̀. Paramọ́lẹ̀ ló kọ́kọ́ yìnbọn sókè pù bí a ti súnmọ́ ojú agbo. Ọ̀rọ̀ di pẹ́ǹtúká. Ọlọ́mọ ò mójú ọmọ mọ́. Kábíyèsí ò dúró mú ìrùkẹ̀rẹ̀. Wọ́n ti tẹ ọ̀pá àṣẹ ẹlòmíràn nínú wọn dá. Gbogbo èrò wọn ti túká. Bí ìgbà tí a ju nǹkan sí àárín ìjà lọ ni ọ̀rọ̀ náà rí. Ìgbẹ́ àfẹ́wé, inú oko là wá nǹkan ọbẹ̀. Kálukú ti na pápá bora. Ká tó ṣẹ́jú pẹ́, Málọmọ ti dé ibi tí àwọn eléré náà wà. Ṣùgbọ́n bí òṣèré náà ti ṣe pòórá kò sí ẹni tó yé, nítorí kò sí àyè ibi tí ó lè gbà sá lọ. Àwọn ẹrú kúkú ti yí agbo náà ká, àfi bí a kò ṣe rí òṣèré náà láàrin agbo. Dájúdájú, bí kò bá lo ìṣújú, a jẹ́ pé àfẹ́ẹ̀rí tàbí ọ̀fẹ́ ló lò. Ó tilẹ̀ lè jẹ́ igbé ló gbé kúrò lójú agbo. Èyówù kó jẹ́, babaláwo tó ṣe ògùn náà fún rí ṣe púpọ̀ jù. Ó sì yẹ kó tún máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ tí kò padà lẹ́yìn rẹ̀. Torí pé bí ọwọ́ ọ̀gá Málọmọ bá tẹ̀ ẹ́ ní ọjọ́ náà ni, kò bá máa fi orin kíkọ pìtàn láyé rẹ̀ ni, ìyẹn tí kò bá gba ibẹ̀ kú. Gbogbo owó tí olórin ọ̀hún pa ni akúkú palẹ̀ mọ́ pátápátá. Kódà bí ènìyàn tilẹ̀ ń fi ojoojúmọ́ ayé wẹ ọṣẹ àwúre, kò gbọdọ̀ jẹ́ tó irú ìfà tí a rí ní ọjọ́ náà. Ẹni ìfà ọ̀tọ̀ sí ní kúkú pé ní àrámù. Ṣùgbọ́n àwọn òṣèré mìíràn ní ìkà nínú díẹ̀ sá. Ṣé ó yẹ kí òṣèré náà fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sílẹ̀ nígbà tí ìjàngbọ̀n dé? Ẹni ẹlẹ́ni, bóyá ọ̀rọ̀ àwọn àgbàlagbà ló tilẹ̀ tẹ̀lé, tí wọ́n ní bíná bá ń jóni tó ń jọ́mọ ẹni, tara ẹni là á kọ́kọ́ wọ́n. Kùkú má rọra rẹ́rìn sínú. Ó mirí, ó sì tún bá èrò rẹ̀ lọ. Ó ní, ẹ̀rín bàbá àgbà kan nínú àwọn ọmọ ẹ̀yìn eléré náà tí wọ́n ń pè ní Ọ̀gbẹ́ni Akin ló tilẹ̀ pa mí. Bí wọ́n ti ní kí wọ́n máa kó owó wọn jáde ní baba ti ń tọ̀ sí ṣòkòtò. Ojúlarí ló sọ̀rọ̀ tó pa gbogbo wa lẹ́rìn-ín nígbà tó sọ pé, bẹ́ẹ̀ ẹ sì sọ pé Akin leléyìí ń jẹ́. Ṣé Akin leléyìí ni àbí Ojo? Kùkú má tún rẹ́rìn-ín, àrín sínú. Kò lajú, bẹ́ẹ̀ ni kò sì sùn. Ó tún bá èrò rẹ̀ lọ. Ǹjẹ́ kò ti máa lọ bí ọ̀sẹ̀ méjì tí a ti ṣe iṣẹ́ ọ̀hún ní àṣeyọrí, kí oníṣẹ́ tó kan ọ̀gá Málọmọ lára pé kábíyèsí ikú bàbá yèyé ní kí wọ́n yọjú sí àwọn láàfin. Ọ̀gá kúkú ti mọ̀ pé kò ní ṣaláì rí bẹ́ẹ̀. Ṣé ẹni tó sohun ètùfù, dandan ni kó máa kíyèsí ẹ̀yìnkùlé. Ọkàn ọ̀gá Málọmọ kúkú balẹ̀ pé ẹni mi kùkùté ara rẹ̀ ló mì. Ṣé ọmọ tuntun kì í ṣe àkọ́pàjẹ àjẹ́? Ọ̀ràn tí ìjímèrè bá sì dá, igi oko ni wọ́n fi í bi.
ọ̀rọ̀ òdùn níjọ́ wọ́n fèsùrú ṣàṣàrò. Ohun burúkú ló ṣẹlẹ̀ láwùjọ iṣu. Ọjọ́ burúkú èṣù gbomi mu gbáà ní ọjọ́ náà jẹ́ fún àwọn mẹ́ta tí kábíyèsí rán wá sí ọ̀dọ̀ ọ̀gá Málọmọ́. Ìgbájú ìgbámú tí kẹríkẹrí báròde ni ọ̀rọ̀ náà dà. Wọ́n lu wábiwọ́sí sí wọn lára. Wọ́n lù wọ́n bí aṣọ òfì. Kódà wọ́n lù wọ́n bí ẹni lu bàrà ni. Wọ́n jẹ wábiwọ́sí ìyà lọ́jọ́ náà. Málọmọ́ ní bí kì í bá ṣe pé òun ro ti ìkúnlẹ̀ abiyamọ ni. Òkú wọn ni ohun ìbá kúkú fi ránṣẹ́ sí ààfin. Àwọn oníṣẹ́ ọba bẹ̀rẹ̀ sí ní sunkún wọ̀rù. Ara wọn ti bó fẹ́lẹ́fẹ́lẹ́. Ṣé àìmọ̀ṣẹ́kọ̀ ọmọ orogún ló jẹ́ kó torí bomi gbígbóná? Orí okùn ni àwọn oníṣẹ́ ọba wà níbi tí wọ́n dè wọ́n mọ́. Wọ́n ń da omi lójú pòròpòrò bí egbére. Àwọn géńdé mẹ́fà kan dúró tì wọ́n. Wọ́n sì ń kó wọn nípa tiẹ̀ lóòrèkóòrè. Málọmọ́ ní ẹ má nà wọ́n mọ́. Ẹ̀yin wọ̀nyí ẹ bá ojú rere mi pàdé lónìí. Bí bẹ́ẹ̀ kọ́, lónìí ni ǹbá ṣekú pa yín tí wọn ò bá fi ẹran ara yín fún ẹja inú omi jẹ. Èmi Málọmọ́, ikú ti jágbe mọ́ ni kó tó pa ni. Ẹ bá ojú rere mi pàdé lónìí. Bí ẹ bá délé, kẹ́ ẹ lọ dúpẹ́ lọ́wọ́ orí. Bẹ́ẹ̀ bá dé yẹ̀wù, ẹ wọ́rò kò mọ́ rí ẹ dúpẹ́ lọ́wọ́ àkúnlẹ̀yàn. Tó bá wá jẹ́ pé oore lẹ ṣe tó wá yọ yín nínú àdánwò èmi Málọmọ́. Ata gígún tí kò ṣeé fín sí mú. Ẹ tẹ̀síwájú nínú oore ṣíṣe. N ó tú yín sílẹ̀ kí ẹ máa lọ láyọ̀. Ṣùgbọ́n bí ẹ bá délé, ẹ jíṣẹ́ fún kábíyèsí pé kí ó fi ọwọ́ mú ààfin rẹ̀, kí èmi Málọmọ́ àkúfọ̀ ọ̀pálábá tó ṣòro fìjà lọ́nà ó fi ọwọ́ mú ilé mi. Málọmọ́ ṣẹ́jú sí àwọn ẹmẹ̀wà rẹ̀ pé kí wọ́n tú okùn tí wọ́n fi dè àwọn oníṣẹ́ ọba. Wọ́n sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Bí wọ́n ti gba ìdáǹdè tán ni wọ́n forí lé ọ̀nà ààfin. Ẹsẹ̀ wọn ò ranlẹ̀ dáadáa mọ́. Bí wọ́n ti ń ṣubú ni wọ́n tún dìde bí ọmọ àgùntàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Ẹsẹ̀ wọn sì ń gbọ̀n nílẹ̀. Ibi tí kò kú mọ́ bá ìró rẹ̀ dé nìyí tó fi wúkọ́ kẹ̀hẹ̀. Ó lajú, ó dìde jókòó, ó sì gbé omi tí ó mu kù lórí tábìlì. Ó mu díẹ̀ níbẹ̀. Ó wo aago tó wà lára ògiri. Aago kan kọjá ìṣẹ́jú 5. Kò kú mọ́ pòṣé. Ó dàbí ẹni pé ọjọ́ lọ jáì díẹ̀ lójú rẹ̀ lónìí. Ó ní kí ojúlarí tètè ti yé kẹ́mi dé ká mọ ibi ọ̀rọ̀ ń lọ. Kò kú mọ́ fẹ̀yìn lélẹ̀ padà lórí àga tìmùtìmù rẹ̀. Ó sì tún dijú má rí bíi ti àtẹ̀yìnwá. Ibi tó roko èrò rẹ̀ tì sí náà ló tún padà sí. Ó ní ṣe bí ọjọ́ kẹta tí àwọn oníṣẹ́ kábíyèsí ti fata ìyapanu ni lọ́ọ̀yà kan mú ìwé ìpẹ̀jọ́ wá pé ọ̀gá Málọmọ́ ní ẹjọ́ ní kóòtù lórí àwọn ìwà ìpáǹle gbogbo tó ń hù àti dídà omi àlàáfíà ìlú rú. Bí Málọmọ́ ti gba ìwé náà tí ó sì kà á tán ni ó bú sí ẹ̀rín kéékèèké. Omi ẹ̀rín sì ń sàn lójú rẹ̀. Ó ní gbogbo ọ̀yà ní pe ara wọn lódù. Àwọn kinní wọ̀nyí náà ń pe ara wọn ní nǹkan gidi. Wọ́n ń pè mí Málọmọ́ ọkùnrin ogun lẹ́jọ́. Málọmọ́ tún bú sí ẹ̀rín. Ó ní adájọ́ èwo ni wọn ò mọ̀ nílẹ̀ yìí rí. Èwo ni kì í ṣe ọ̀rẹ́ mi nínú wọn. Gbogbo agbẹjọ́rò ilẹ̀ yìí ni wọ́n máa ń wárí fún mi. Kí tilẹ̀ ló sún àwọn ènìyàn wọ̀nyí dé ibi gbogbo kátikàti wọ̀nyí ná. Owó tó yẹ kí wọ́n máa fi jẹun wẹ́rẹ́wẹ́rẹ́ kí wọ́n sì tún fi máa tún ìlú wọn ṣe bí ipá wọn bá ti mọ ni wọ́n tún fi ń pè mí lẹ́jọ́. Àmọ́ òfò ẹni kì í ṣe ẹlòmíràn. Àti pé bí àgbàná yóò bá wo owó ènìyàn, ibì kan náà ni yóò ti bẹ̀rẹ̀. Ọjọ́ kóòtù pé gbogbo inú ilé ti kún fọ́fọ́. Àwọn ènìyàn tún pé bìbà sí ojú fèrèsé. Málọmọ́ wà nínú pátákó tí olùjẹ́jọ́ máa ń dúró sí. Ó wọ aṣọ agbádá funfun pẹ̀lú fìlà funfun àti bàtà funfun. Ó wo inú ilé ẹjọ́ yíká. Ó rí adájọ́ tí òun pẹ̀lú rẹ̀ jọ jẹ iyán ní ilé rẹ̀ ní alẹ́ àná. Ọkàn rẹ̀ balẹ̀ pẹ̀sẹ̀. Ṣé àgbọ́kànlé kì í pani lébi? Ó wo apá ìsàlẹ̀. Ó rí agbẹjọ́rò rẹ̀ Àjàní Ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín. Afínjú agbẹjọ́rò kan ṣoṣo bí ẹgbẹ̀rún ènìyàn. Bí ènìyàn pa odidi ìlú run bí ó bá ti rí owó gba Àjàní ní agbẹjọ́rò. Àrí ni ẹjọ́ irú ẹni bẹ́ẹ̀. Málọmọ́ wo Àjàní lójú. Àjàní rọra rẹ́rìn músẹ́. Inú Málọmọ́ dùn dọ́ba. Málọmọ́ tajú kán. Ó rí àwọn agbẹjọ́rò bíi 6 mìíràn níbi tí wọ́n jókòó sí. Ìrẹ̀wẹ̀sì bá ọkàn rẹ̀. Ó sì hàn lójú rẹ̀ pẹ̀lú. Ó ní èyí ti jẹ́ agbẹjọ́rò 6. Ṣé lórí ẹjọ́ èmi nìkan yìí náà àbí ti ẹlòmíràn? À ń pe ọ̀rọ̀ yìí lówè ń láró nínú. Ṣùgbọ́n irọ́ ni. Àjà ló lẹ́rù, irọ́ ni pẹpẹ ń pa. Àgò mi ni yóò dé adìyẹ kẹ́yìn. Èmi ni wọn ò borí àwọn ọ̀tá mi. Ìbéèrè adájọ́ ló sọ iye Málọmọ́ jí. Ó gbọ́ tí adájọ́ béèrè pé lẹ́yìn àwíjàre agbẹjọ́rò Àjàní, ǹjẹ́ ìwọ arákùnrin Málọmọ́ ní ohunkóhun láti sọ bí? Málọmọ́ lanu lásán ni. Kò lè sọ̀rọ̀. Ìyàlẹ́nu ńlá ni èyí jẹ́ fún agbẹjọ́rò Àjàní torí ó ti kọ́ Málọmọ́ ní ohun tí yóò sọ nírú àkókò yìí.
níwọ̀n ìgbà tí Málọmọ́ ò sohunkóhun, adájọ́ dá ẹ̀wọ̀n 30 ọdún fún un pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìgbà yìí ni iye Málọmọ́ tó sí, ó lọlẹ̀ wẹ́jẹ́, ó sì bú sí ẹkún gbaragada. Ó ní, ṣé ẹ̀fún ni èyí ni àbí èdì? Ayé mú mi po. Kí ni dé tí adájọ́ tá a jọ sọ̀rọ̀ lálẹ́ àná ò fi dá mi láre? Àbí àwọn ènìyàn kan tó ti lọ rí i lẹ́yìn ni? Ayán mi fẹ̀yìn lélẹ̀ ipá pin. Àwọn ọlọ́pàá ti súnmọ́, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí i lọ́wọ́, wọ́n ń tì í lọ́gbọ̀ngbọ̀n lọ sí inú ọkọ̀ ní ìta. Èmi yìí náà mo sì ń sọ fún bàbá pé tó bá pẹ́ jù ní àtìmọ́lé ni yóò lo ọjọ́ 6 níbẹ̀ kí a tó wọ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín láti wá yọ ọ́ jáde. Àṣé rírò ni tènìyàn. Ọjọ́ 4 tí Málọmọ́ ti wà ní ẹ̀wọ̀n, tí gbogbo ètò ti tò lórí bí a ó ṣe gbà á sílẹ̀, ni wọ́n túfọ̀ rẹ̀ pé ó ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Àfi ìgbà tí Málọmọ́ padà lọ, kò kú mọ́ lajú, omi ti ń sàn lójú rẹ̀. Ó mú aṣọ ìnùjú pélébé kan jáde lápò, ó fi nu ojú nù, ó mí kanlẹ̀, ó ní akọ igi ò gbọdọ̀ sóje. Òkú kúkú ń sọkún òkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, akásọ lórí ń sọkún ara wọn ni. A ti rí ìgbẹ̀yìn ọ̀gá Málọmọ́ báyìí, kí ni yóò gbẹ̀yìn àwa náà? Ǹjẹ́ àwa náà lè fọwọ́ rọrí kú báyìí? Kò tiẹ̀ dájú. Ẹnìkan kan ilẹ̀kùn kókókó, kò kú mọ́ tagìrì. Ó ní, ta ni o, kó wọlé. Ilẹ̀kùn ṣí pìrí, Ojúlarí sì wọlé. Ó pa ilẹ̀kùn náà dé, ilẹ̀kùn dún wàm lẹ́yìn rẹ̀. Ojú Ojúlarí ò fanimọ́ra rárá, ó ń gbọn ìpàǹtí kúrò lára rẹ̀. Kò kú mọ́ ní, ọ̀wù Ojúlarí, károdò ká sùn, kí lára lé ìbámu. Ojúlarí dáhùn pé, ọ̀gá, orí ìyá mi mà ní ò padà lẹ́yìn mi. Bí mo ti dé Yékẹ́mi lọ́dọ̀ orí ejò tí ẹ rán mi sí, n ò bá a nílé. Wọ́n ní ẹnìkan ló yára ránṣẹ́ wá pé mo bá jókòó dé. Kò pẹ́ púpọ̀ tí òun náà fi dé, kò sì fi àkókò ṣòfò rárá tó fi kó gbogbo ẹrù fún mi. Mo di ẹrù náà máa alùpùpù mi, mo sì kó ewé ẹ̀fọ́ tẹ̀tẹ̀ lé e lórí nítorí àwọn ọ̀rẹ́ wa aláṣọ dúdú. Mo ṣíná bolẹ̀, ó ku ibùsọ̀ kan kí n wọ ìlú Oǹdó ni mò ń wo àwọn agbófinró kan tí wọ́n ń yẹ ìwé ọkọ̀ wò lọ́kànkán. Mo sọ́kàn ọkùnrin, mo súnmọ́ ọ̀dọ̀ wọn. Ọ̀kan nínú wọn fọwọ́ sọ fún mi pé kí n dúró. N ò sì já níyàn, mo dúró, ṣùgbọ́n n ò paná alùpùpù mi. Ọlọ́pàá náà ní, arákùnrin, kí ló dé tí o lu akoto? Mo fọwọ́ kan orí mi, yéèpà, n ò rántí mú akoto mi kúrò lọ́dọ̀ orí ejò ní Yékẹ́mi. Mo dá a lóhùn, mo ní, ọ̀gá, oko ni mo ti ń bọ̀, mo kàn lọ fẹ́ ẹ̀fọ́ tí wọ́n fi jiyán lálẹ́ òní ni. Ọlọ́pàá náà ní, ìwé alùpùpù rẹ̀ dà, àti pé kí ni o dì sí inú àpò ẹ̀yìn yìí? Mo dá a lóhùn, mo ní, ẹ̀fọ́ ni sa. Ọkàn mi ti fò lọ, torí mo mọ̀ wípé tí wọ́n bá tú àpò náà wò, ẹ̀wọ̀n ni mo fi ń ṣeré. Bí ọ̀kan nínú wọn ti fi ọwọ́ tẹ àpò náà wò, mo yọ ọṣẹ fún alùpùpù, iná ọmọ ò rárá. Láàárín ìṣẹ́jú àáyá, mo ti parẹ́ mọ́ wọn lójú. Ṣùgbọ́n ṣá, bóyá nítorí pé sísá tí mo sá mọ́ wọn lọ́wọ́ bá wọn lójijì ni wọn ò ṣe lè yìnbọn fún mi. N ò rìn ju ibùsọ̀ kan lọ, n ò tí ì rìn ju ibùsọ̀ kan lọ, nígbà tí ọkọ̀ kan fọn fèrè léraléra lẹ́yìn mi. Mo wẹ̀yìn, mo yínná alùpùpù mi kanlẹ̀, mò ń lọ fẹ́ẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ ọ̀nà tí kò dára tó jẹ́ kí n rí wọn yàn jẹ. Bí ó ṣe kù díẹ̀ kí n dé kókà, mo kan àwọn mọ́tò tí wọ́n ń tò tẹ̀léra wọn ní gbémúlémú. Èé ṣe, àbí àwọn agbófinró tó wà níwájú ni? Kò lè jẹ́ bẹ́ẹ̀. Mo ní bóyá ọkọ̀ kan ló tún ní ìjàmbá níwájú. Mo rọra ń pé àwọn ọkọ̀ tó tò tẹ̀léra wọn sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Bí mo ti rìn síwájú díẹ̀ ni mo rí ohun tó fa súnkẹrẹ fàkẹrẹ. Ọ̀gá, àwọn agbófinró mà tún ni. Bí ọ̀kan nínú wọn ti rí mi, ó ní, dúró ń bẹ̀. Ọ̀gá, ọmọkùnrin tí wọ́n wí rèé. Wéré ni mo ju alùpùpù mi sílẹ̀ tí mo forí légbó. Ìgbé àfẹ́wé, inú oko là wá nǹkan ọbẹ̀. Ẹsẹ̀ mi fẹ́rẹ̀ máa kàn mí ní àtàrí. Àwọn náà gbá, wọ́n fi yá mi. Mò ń sáré lọ nínú pápá láì bẹ̀rù ìdágbẹ́. Àwọn náà gbá, wọ́n fi yá mi. Kò kú mọ́ ní, ó wá fi owó àti ìbọn tí ó dì mọ́ ẹ̀yìn alùpùpù sílẹ̀ àbí? Ojúlarí dáhùn pé nígbà tí èdè òdì mí, mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ̀ ló jìn. Kò kú mọ́ tó dáhùn pé ó dáa, mò ń gbọ́. Ojúlarí tẹ̀síwájú, ó ní, kò pẹ́ púpọ̀ tí mo fi dé inú oko kòkó ńlá kan báyìí tí mo rí ọkùnrin àgbẹ̀ kan nínú oko kòkó náà tó ń fín kòkó. Bí mo ti dé ọ̀gángan ọ̀dọ̀ rẹ̀, mo ju àpò tó wà lọ́wọ́ mi sílẹ̀ níwájú rẹ̀, mo sì kọjá lọ ní tèmi bí afẹ́fẹ́. Mo rìn síwájú díẹ̀ kí n tó farasinko. Kétékété ni mo sì ń wo bàbá àgbẹ̀ náà níbi tí mo farasinko sí.
Bàbá náà ju ẹ̀rọ ìfínko ọwọ́ rẹ̀ sílẹ̀. Ó yọjú wo apá ibi tí mo ságbà, ṣùgbọ́n kò kófìrí mi. Ó tú àpò náà wò. Bí ó ti yọjú wo àpò náà wò, òbítíbitì owó bébà tó wà nínú rẹ̀ nìkan ló rí. Kò tilẹ̀ mọ̀ pé ìbọn ìléwọ́ wà nínú àpò náà. Ó gbé àpò náà nílẹ̀ kánmọ́, ó sì pòórá mọ́ mi lójú. Kò pẹ́ púpọ̀ tó tún padà tí ó sì ń fín kòkò rẹ̀ lọ. Ó ń fi ìfẹ́ kọ oríṣiríṣi orin, èyí tí ó fi hàn pé inú rẹ̀ dùn tayọ. Ó ń fi ìfẹ́ kọ orin àìkè dáìró pé mo ṣoríire o ẹlẹ́dá mi mo dúpẹ́ o. Àwọn agbófinró tó ń lé mi bọ̀ yọ lẹ́yìn rẹ̀. Wọ́n ní, bàbá ẹ kú iṣẹ́ o. Òun náà sì dá wọn lóhùn pé òó. Ọlọ́pàá kan nínú wọn ní, ẹ jọ̀wọ́, ọkùnrin tó wọ aṣọ aláwọ̀ ewé tó sáré kọjá láìpẹ́ yìí, ọ̀nà wo ló bá lọ gan? Bàbá náà dáhùn pé ó ti tó wákàtí méjì tí mo ti wà nínú oko yìí, n ò kófìrí ẹnikẹ́ni o. Bóyá àwọn ọlọ́pàá náà kò dúró gbọ́ ọ̀rọ̀ tó kù mọ́. Wọ́n yíjú padà, wọ́n sì kọjú sí ọ̀nà títì, wọ́n ń padà lọ ní tiwọn. Bàbá àgbẹ̀ náà ní, èyí tí mo ṣe yìí tó. Ọlọ́run ti bọ́ta búrẹ́dì fún mi lónìí. A kì í gbé erin lórí ká tó máa fẹsẹ̀ wá ihò rẹ̀. A kì í mọ̀. Ọkùnrin tó ju owó náà sílẹ̀ sì lè padà nígbà tó bá kẹ́fín pé àwọn agbófinró ò wá òun mọ́. Bí ó bá wá rí mi pẹ̀lú owó rẹ̀, inú àgbàrá ẹ̀jẹ̀ ni olúwa rẹ̀ yóò sùn. Olúwa rẹ̀ yóò máa ti ọ̀run dé ọ̀run ni. Ó palẹ̀ mọ́, ó sì pòórá mọ́ mi lójú. Kò pẹ́ púpọ̀ ló tún jáde padà tó ń tagbọ̀n lórí. Ó sọ agbọ̀n náà sílẹ̀. Ó da iṣu àti àgbàdo tó ṣẹ̀ṣẹ̀ ya sílẹ̀ nínú agbọ̀n. Ó gbé àpò owó tí mo jù sílẹ̀ níwájú rẹ̀ tẹ́lẹ̀ agbọ̀n náà. Ó wá kó àgbàdo lé e lórí. Ó kó iṣu ẹyọ méjì lé e. Ó sì kó iṣu tó kù sí ìdí igi kòkó kan. Ó gbá ewé lé e lórí. Ó wò yán-yàn-yán. Ó gbé agbọ̀n náà lórí. Ó sì ń dá sọ̀rọ̀ lọ. Ó ní bí ó bá di ní òwúrọ̀ ọ̀la, n ó ní kí akínkúnmi ó wá kó iṣu tó kù. Mo rọra yọ́ mírín kúrò lábẹ́ igbó tí mo fara pamọ́ sí. Mò ń tẹ̀lé bàbá àgbẹ̀ yìí. Mo kí ọwọ́ bọ àpò mi, kí n mú ìbọn ìléwọ́ mi, kí n sá sí bàbá olè yìí ní àtàrí, kí olórí burúkú rẹ̀ ó nalẹ̀ gbìí bí igi gbígbẹ. N ò rí ìbọn mi mọ́. Bóyá ibi tí mo ti ń forí jágbójájù kiri ni ó ti bọ́ sọnù. Wéré, mo ti tó èrò mi pa. Mo fẹ́ gbìyànjú àti súnmọ́, kí n yín lọ́rùn sẹ́yìn, kí n pa á bí ejò àìjẹ. Lójijì ni ọdẹ burúkú kan báyìí tún jáde láti inú igbó, tí ó sì ń kí bàbá àgbẹ̀ yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ní, bàbá Akínkúnmi, ẹ mọ̀ kú àbọ̀ o, oko ò dáa bí? Bàbá náà dáhùn pé, Ọ̀dẹ́délé, ọmọ Ògún òrọ́kin, oko dáa, oko dùn, kódà gbọ́ngbọ́n tó kan sí i. Ọdẹ náà tún dáhùn pé, àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Bàbá àgbẹ̀ yìí tún béèrè lọ́wọ́ rẹ̀ pé, ṣọ́wọ́ dẹ o? Ọdẹ náà dáhùn pé, àdúpẹ́ lọ́wọ́ Ògún. Àwọn méjèèjì ń tàkùrọ̀sọ lọ́nà ilé. Nígbà tó yá, Ọ̀dẹ́délé àbí kí ni ó ti porúkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní súfèé. Bó ti ń súfèé ló ń sun ìjálá. Inú túbọ̀ ń bí mi sí i. Èrò pé kí n fún bàbá àgbẹ̀ náà lọ́rùn pa ò bọ́ sí mọ́. Àbí níbo ni ọkùnrin ọdẹ náà yóò máa wò nígbà tí mo bá ń fún èkejì rẹ̀ lọ́rùn pa. Ní kété tí wọ́n wọ àárín ìlú ni àwọn méjèèjì ti ta àtàpínsẹ̀. Ní iwájú ilé oníbàmùbàmù kan tó ti ìdíwọ́ inú oko kòkó kan báyìí ni bàbá náà forí lé. Ọkùnrin kan tí kò ju 20 ọdún lọ pẹ̀lú ọmọbìnrin kan léńjeléńje kan ń pa ẹ̀gúsí ní iwájú ilé náà. Ọmọkùnrin náà síjú sókè, ó sì rí bàbá àgbẹ̀ náà. Ó dìde wéré, ó sì wá gba ẹrù lórí bàbá náà. Ó ní, bàbá mi, ẹ kú oko, ẹ sì kú àtàárọ̀. Bàbá náà dáhùn pé, ó ṣeun Akínkúnmi, ṣé ilé ẹ̀kọ́ dùn? Akínkúnmi tó dáhùn pé, adúpẹ́ bàbá mi. Àwọn èrò ilé ń kí bàbá náà káàbọ̀. Ó dá mi lójú pé ilé bàbá náà ni. Bí wọ́n ti wọnú ilé ni èmi náà pẹ̀yìndà tí mò ń sábọ̀ níhìn-ín. Torí ẹni wọ́n fẹ́ sun jẹ kò yẹ kó tún máa fi epo rárá. Orí ìyá mi ni ò padà lẹ́yìn mi o, tó jẹ́ kẹ́ ẹ tún rí mi. Kò kú mọ́ mí kanlẹ̀. Ó ní, ṣé kò sí ohunkóhun lára alùpùpù rẹ tí àwọn ọlọ́pàá fi lè wá wa rí? Ojúlarí dá lóhùn pé, n ò rò bẹ́ẹ̀. Ẹ̀rù ajá wọn ló tilẹ̀ ń bà mí. Ta ló mọ̀ bóyá wọ́n tilẹ̀ ti lọ tú àwọn ajá náà sílẹ̀ kó máa wá mi kiri. Àjẹ́ alájẹsì ni àwọn ajá náà. Imú wọn gbóòórùn ju kíní dáálẹ̀ lọ. Bí ènìyàn tilẹ̀ sáwọ inú ihò èèrà, wọn yóò wá olúwa rẹ̀ kàn. Kò kú mọ́ dáhùn pé, o ò purọ́. Ọwọ́ kìí pẹ́ ní sàkéèké. Ẹyẹ ti kúkú fẹ́ fò tẹ́lẹ̀ kí a tó sọ òkò lù ú. Ó ní ilé yá. Ẹnu kúkú ti ń kùn mí jù nílẹ̀ yìí tẹ́lẹ̀ náà. Ká kúkú fìlú yìí sílẹ̀ ká máa lọ ni.
ṣùgbọ́n oògùn aláàrù kò yẹ kó gbẹ. Ká ṣe gírí ká lọ gba owó wa padà lọ́wọ́ bàbá àgbẹ̀ náà. Bí ó bá sì bá wa lo agídí yóò jẹ ìbọn ni. Jẹ́ kí n yára palẹ̀ ẹrù mi mọ́ kí n tó mọ ohun tó kù. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ọ̀gá má lọ mọ́, òun ni àwọn agbófinró kúkú ti ṣe lọ bí ahun. Bí kì í bá ṣe pé ojúbọ̀rọ̀ ò gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni, èmi gan ìbá ti dohun àmúpìtàn. Àpáta le olóko dá a sí. Ó dìde nílẹ̀, ó wọ ìyẹ̀wù lọ. Ó gbé báàgì kan jáde, aṣọ díẹ̀ wà nínú rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí ní fi aṣọ kún èyí tó ti wà nínú rẹ̀ tẹ́lẹ̀. Iná ọba tàn yàn lójijì. Ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tó wà lórí tábìlì sì bẹ̀rẹ̀ sí ní ké tantan. Kòkú mọ́ wọ́ òsè sáàràsà. Ó ní àwọn kinní burúkú wọ̀nyí ò tiẹ̀ mọ àsìkò tó yẹ kí wọ́n múná wá. Òkú ìgbẹ́ gbogbo. Ojúlarí mọ̀ pé Kòkú máa ń fi ìkanra ìtàmájé ni. Kò fèsì, bẹ́ẹ̀ ni kò mí pínkín. Ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì náà dákẹ́ orin tó ń kọ. Obìnrin kan sì ń ṣe ìkéde pàtàkì kan báyìí. Ó ní kéré o, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti fi tó ẹ̀yin ènìyàn ìlú létí pé àwọn ọlọ́pàá kò gbérégbè ti ìjọba ìpínlẹ̀ yìí ti kéde pé àwọn ń wọ́ ọkùnrin kan tí àwọn fura sí bí ọ̀daràn pọ́nbélé. Wọ́n ṣe alábàápàdé rẹ̀ ní ọ̀nà Oǹdó ní àárọ̀ òní. Wọ́n dá a dúró ṣùgbọ́n kò dúró. Ó yìnbọn fún méjì nínú àwọn ọlọ́pàá náà, ṣùgbọ́n ìmọ̀ àti ìrírí wọn lẹ́nu iṣẹ́ náà ni kò jẹ́ kí ìbọn náà ó pa wọ́n lára. Ọ̀daràn náà forí lé ọ̀nà Ilé Ifẹ̀. Ó kù dẹ̀dẹ̀ kó dé Ilé Ifẹ̀. Ó bá àwọn agbófinró mìíràn lọ́nà. Wọ́n dá a dúró, ó sì ju alùpùpù rẹ̀ sílẹ̀. Ó kan lu igbó. Wọ́n lé e ṣùgbọ́n wọn ò bá a. Aṣọ aláwọ̀ ewé ni ọmọkùnrin náà wọ̀ ní àkókò ìṣẹ̀lẹ̀ náà. Ọmọkùnrin náà ò dúdú jù, bẹ́ẹ̀ ni kò pupa jù. Ó ga ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 5. Arọ ẹnikẹ́ni tó bá bá wa kófìrí ọmọkùnrin náà kó fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ ọ létí. Ẹ̀bùn pàtàkì wà fún ẹni tó bá ràn wá lọ́wọ́. Kòkú má bú sí ẹ̀rín. Ó ní òpùrọ́ mà sì ni àwọn agbófinró wọ̀nyí o. Wọ́n ní ó yìnbọn fún méjì nínú àwọn. Òkú ìgbẹ́ gbogbo. Wọn ò lè dá adìẹ lásán mú. Irọ́ mà tiẹ̀ sì kúkú rọ̀ wọ́n lọ́rùn o. Kí àwọn ará ìlú má bàa máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé wọn ò lè dá alùpùpù mú. Kò sí. Ojúlarí pa ọ̀rọ̀ náà mọ́ lẹ́nu. Ó ní ọ̀gá, ọ̀rọ̀ yìí ti kúrò ní ohun tí ẹ lè máa mú ṣeré o. Kò yẹ ká fi iná sí orí òrùlé sùn o. Ọlọ́run nìkan ló mọ iye ẹni tó ti rí mi kí n tó wọ ilé yín lónìí. Àbí ẹ ti gbàgbé orin àwòdì òkè ni. Àwòdì tó ń fò lókè réré tó lára ayé òróhun. Kòkú má dá Ojúlarí lóhùn pé okú ọgbọ́n inú. Àdàbà ń gbègèdè bíi pẹ́yẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́ títiri ló ń tiri. Ohun tí òun wí ni pé ẹni tí wọ́n bá fi orí rẹ̀ fọ́ àgbọn kì í dúró jẹ́. Ó yé mi yékéyéké. Adìẹ tó bà lápẹ̀rẹ̀ lórí lápẹ̀rẹ̀ ń bò mọ́lẹ̀. Ó kárí láyé. Kòkú má tó padà sí ìyẹ̀wù. Ó kó ìbọn ìléwọ́ méjì jáde. Àwọn ìbọn tó lè yin ọta méjì pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni. Ó mú ọ̀kan fún Ojúlarí. Òun náà sì mú ọ̀kan. Ó bẹ̀rẹ̀ sí ní yẹ ọta inú ìbọn náà wò. Ó ní èyí dá a báyìí. Ó yá, àjò ti yá. Ìtàkùn tó bá ní kéré mọ́ gòkè àlọ́ tó ń tẹrin ni yóò jọ lọ. Ojúlarí gbé báàgì nílẹ̀. Ojúlarí gbé báàgì nílẹ̀. Àwọn méjèèjì ti dé ẹnu ọ̀nà ìta kí Kòkú má tó pàṣẹ pé kí Ojúlarí dúró. Kòkú má padà sẹ́yìn láti lọ wò ó bóyá òun fi ohunkóhun sílẹ̀ tí wọ́n lè fi tọpa òun. Kò rí ohunkóhun. Ó ní ó dá a báyìí. Àjẹ ẹ̀kọ́ ẹ mọ́ ní í ṣekú pa ẹ mọ́. Kò séwu mọ́ báyìí. Ó hàn lójú Ojúlarí pé ọkàn rẹ̀ ò balẹ̀. Ó ṣí ilẹ̀kùn ìta. Ó rí ọkọ̀ àwọn ọlọ́pàá tó dúró ní ọ̀kánkán. Ó fi ẹ̀yìn rìn padà sínú ilé bí aláǹgbá tó wọ ihò akàn. Òun àti Kòkú máa ń mí túpetúpe bí ehoro tó ṣẹ̀ṣẹ̀ bọ́ lẹ́nu ajá. Dájúdájú ọ̀nà àti lọ nírú àkókò yìí kò ní ṣàìléwu. Ojúlarí ní bóyá àwọn agbófinró ti kẹ́fín pé àdúgbò yìí ni mo wà, bóyá wọ́n sì ń gbafẹ́ kiri ní tiwọn ni ta ló lè sọ, àbí wọ́n tilẹ̀ gbúrò àwọn arúfin mìíràn ní àdúgbò yìí ni. Ojúlarí kan ń sọ̀rọ̀ sí afẹ́fẹ́ lásán ni, nítorí pé Kòkú mọ́ ò dáhùn, bẹ́ẹ̀ kò sọ̀rọ̀. Ó jọ pé ọkàn rẹ̀ ti rìn jìnnà fééféé. Ó tún rọra ṣí ilẹ̀kùn pẹ́ẹ́. Ó rí i pé ọkọ̀ wọn sì wà ní ibẹ̀. Ó ti ilẹ̀kùn náà ní àtìsẹ́yìn. Ó sì lọ sí ibi ilẹ̀kùn tó jáde sí ẹ̀yìnkùlé. Ó fẹ́ ṣí ilẹ̀kùn náà kó wò ó bóyá ẹ̀yìnkùlé yóò ṣe é gbà jáde. Ó tún wá rí i pé àwọn agbófinró mẹ́ta kan dúró ní ọ̀kánkán. Ọkàn rẹ̀ ò balẹ̀ mọ́. Ó ní èyí ti jẹ́. Àbí àwọn kinní wọ̀nyí a ti gbọ́ pé Ojúlarí wà lọ́dọ̀ òun ni. Àbí wọ́n kàn fọ́n wọn dà sí ìlú bí àgbàdo kí wọ́n máa wá Ojúlarí kiri ni.
àbí wọ́n sì gbọ́ fìrìfìrì pé àwọn kan fẹ́ da omi àlàáfíà ìlú rú. Tẹni bẹ́gi lójú sá, dandan ni igi arúwé. Ẹ̀mú kì í mọ́jọ́ kọ́jọ́ má yọ, igba eṣinṣin kì í dènà dọwọ̀. Ẹ gbọ́ ná, ṣé kìí ṣe èdè ló fẹ́ mú mi yìí? Bí wọ́n bá tiẹ̀ ń pe ènìyàn ní fọlọ́run sọ, só yẹ kí ó máa fi okùn ọ̀gẹ̀dẹ̀ gún ọ̀pẹ ni. Bí okùn bàtà bá já, ọ̀rọ̀ á di ìkàlẹ̀. Ọ̀rọ̀ di ìkàlẹ̀ fún Kòkúmà àti Ojúlarí. Wọ́n jókòó, wọ́n ń wo ara wọn lójú. Kòkúmà ní, Ojúlarí, túraká, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ojúlarí dáhùn pé àìdùn ọbẹ̀ yìí gan-an ló ń kọ mí lóminú. A ò sáà lè máa ṣán ẹ̀kọ́ jẹ nígbà tí a kì í ṣe ajá. Ẹ jẹ́ ká wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá o, torí bí ènìyàn bá pẹ́ lórí imí, èsìn kéèsìn ni yóò bá a níbẹ̀. Ṣé ẹ mọ̀ pé èmi ni ọ̀daràn tí wọ́n ń wá? Èmi ni mo dáràn ìjọba. Òun náà ni kò jẹ́ kí ẹ já ọ̀rọ̀ náà kúnra. Bí mo bá mọ̀ ni, Kòkúmà ké mọ́ Ojúlarí pàrá. Ó ní, gbé ẹnu rẹ dákẹ́. Ẹgbẹ́ ń bígbo. Bí ìyá ńlá bá gbé ni sánlẹ̀, kéékèèké a máa gorí ẹni. À ń torí ọ̀jàjà, ọ̀já tún níta ló ń jà lẹ́yìn kùlé òun. Ó mà tiẹ̀ bàjẹ́ o. Àmọ́ ṣá, iṣu ẹni náà ní tọwọ́ ẹni bépo. Ó jọ láìfẹ́ tí mo ní sí ọ. Ojúlarí náà dáhùn pé, ẹ má bínú ọ̀gá. Ṣé ẹ mọ̀ pé ijó tó bá káni lára làádì kúùkùjó? Bọ́rọ̀ náà ṣe ká mi lára ló jẹ́ kí n gbárata tó bẹ́ẹ̀, nítorí pé àtòkèrè ni olójú jíjì ti mẹ́kún sun. Ó ń bọ̀ sí rèé, àwọn làádẹ́dẹ́. Ẹ jẹ́ ká ṣe gírí, ká tún èrò mìíràn pa, kí a tètè bẹ́lùgbẹ́. Kòkúmà náà dá lóhùn pé a ò fọ̀sán rìn mọ́ báyìí. Ó di òru kí a tó kẹ́sẹ̀ sájò. Òru là á ṣèkà. Béèyàn bá dán wò lọ́sàn-án, ó ṣeé ṣe kí onítọ̀hún mọ́ fara re lọ. Ojúlarí kò ja Kòkúmà níyàn mọ́. Ṣé ibi tí onílé bá fi ojú ọ̀nà sí, ibẹ̀ ni àlejò ń tọ̀. Ó ní, ọ̀gá, ibo la ó wá dúró sí di alẹ́? Kòkúmà dá lóhùn pé ọ̀wù, irú ìbéèrè òmùgọ̀ wo nìyẹn? Lọ dúró ti àwọn agbófinró ní ìta kí wọ́n lè he ọ lọ bí ahun. Ó pòṣé, ó fẹ̀yìn lélẹ̀ lórí àga tìmùtìmù tó jókòó sí. Kò pẹ́ púpọ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní hanrun. Ojúlarí náà gbẹ̀yìn lélẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní wò réré. Oríṣiríṣi èrò bẹ̀rẹ̀ sí ní wọ̀ jàkadì nínú rẹ̀. Òun náà ò sì mọ ìgbà tí oorun gbé e lọ. Báyìí ni orí kìíní ìwé Adìẹ bà lókun parí. A ó máa tẹ̀síwájú nínú orí kejì láìpẹ́.